chuva du Rayouni, la chuva du Anouni, à Balaba on fait mon amour, on m'a qu'il les fait mon amour, tout ça est allé jouer là. Adibola, Wolede, Ogawa, Ijoba, Abaoba, Ukioba, Abaoba, Ijoba, Abaoba, Ujamba, Ababa, Wolede, Abaoba, Ijoba, Abaoba, Abaoba, Ebonba, Ogaoba, Ukioba, Ijoba, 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 Igara, Ijoba, Ababa, Swagalicious, Abato Fine. Oya la ila, ila la ugolo mado. Suma, Oma, Laja, Oma, Laja, Baba, Laja, Eshemu, Oro, Yi, Goma, Dojuru, Oro, Yi, Goma, Dojuru. Baba, tell me, no, who you did me, Ajani,
Olorun lo to fi gbe mi ka ero ni jabo apan le oni yo pedu o ma ko gigi baba shauna ko idi ni ajani tolorun lo to fi gbe mi ka baba oni jabo laye apan le oni yo pedu kere kere eyin eniyan e jeun be yin ni se kan ese lori pe ma je ese ohun tin ba ti pe yin lowo kan ekun mi lowo tori anabi e je kajo jo ti se kan kapa puto keran le po kapa nu po kajo jo kan lila bi kan isaja kan fun baba olokiki kan baba tolorun lo to bi gbe mi ga tolorun lo to bi gbe mi tolorun lo to bi kun mi awon eyan tan loju inu lapanle anabi olori lowo bi mo se ta ni o ma to o ma ko gigi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh e dan salamu ikula laji bi salamu ben torí kò mọ̀ ń gbé èmi náà dẹ̀rẹ̀ mr lagos gbogbo ẹ̀ náà kọ̀kọ̀ náà ni bí n ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rè máa kọ́kọ́ kí ọlọ́run ọba tó ṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa tó lágbára lórí ẹnìkọ̀ọ̀kan wa tí ó jẹ́ kí ọjọ́ òní jẹ́ ọjọ́ tí a lè rí torí kì í ṣe mímọ̀ ṣe wá pé ká wà ń bí ilé nì kì í ṣe agbára kì í ṣe pé bóyá nkankan wà téèyàn ń sà àbí nkankan wà téèyàn ń pè tó fún yàn ní agbára àbí opportunity láti wà ń bí ilé nì ṣùgbọ́n wọ ọlọ́run ọba tó ṣẹ̀dá ẹnìkankan wà ní pé ká lè wà ń bí àṣegbúdọ̀ ọkọ̀ ṣe aláwọ̀ akbar ẹjọ́ ẹni tọ́wọ́ ẹ̀ bá wà tí ò ń ṣe pé kò náwó kó bá ṣe aláwọ̀ akbar àkí ọlọ́run àkí nọmba wánù nínú àwọn òjíṣẹ́ ọlọ́run ọba torí àwọn òjíṣẹ́ ọlọ́run pọ̀ àwọn ànábí ọlọ́run pọ̀ ẹ tó jẹ́ àkọ́kọ́ nínú gbogbo àwọn ànábì tọ́lọ́run fẹ́ràn tọ́lọ́run ránṣẹ́ tí gbogbo wa náà dẹ̀ mọ̀ òun lànábì muhammad torí orí ọ̀fẹ́ pé a nígbàgbọ́ inú ọlọ́run ni ànábì tìka lára ẹ̀ ló fi sọ pé ká jẹ́ mùsùlùmí torí tí wàyí pàánà bí náà fẹ́ ká jẹ́ mùsùlùmí àìmọ yí àwọn ókè inú inú àwọ̀ yìí sìn mo ti mọ àwọn kan tí mo yẹ kó mọ̀ wọ́n pé level style wọn tán fi ń dì ó yàtọ̀ bọ̀ mo ti rí wọn ní bílíọ̀nù tí mo ti rí tán ti wé kí ni mo dà àwẹ̀ má lágbára gan wà ní ramadan lélẹ̀ múra báyìí tájọ máa ń wà lágbo bíi 2 weeks ago tájọ ń ṣe báyìí ló múra yìí ànábì ni àpọ́nlé ni a respect nípa nígbàgbọ́ inú ọlọ́run làṣegbọ́dọ̀ kí ànábì náà pé kí ọlọ́run jọ kó wọlá ànábì muhammad tó fẹ́ràn kó má mú wa kú òní ojú ẹ̀sìn islam yìí gbogbo ohun tí ó sọ pé fàṣúmà máa ń ṣe islam mọ́ àwọn ìbẹ̀yẹn náà máa ṣe tán máa fi jẹ́ kí gbogbo ẹ̀ gbà yìí ó ń dẹ̀ lóhùn tẹ́lẹ̀ àwọn muslim olálàájì ni ó ṣe wá rí báyìí ọlọ́mọdé orí bẹ̀rẹ̀ fẹ́mi àti àwọn tó jọ lọ́dún àti ọgbọ́n yìí tẹ́wàá ń bí lẹ́nu àtẹnì kọ̀ọ̀kan wa bàbá mo kí ń sà gbogbo ẹgbẹ́ pfr gbogbo ẹgbẹ́ pfc gbogbo ẹgbẹ́ pu gbogbo nǹkan tó jẹ́ fàṣúmà pátápátá wọn ni kí n bá wọn kí yín gbà ẹ ṣe sà gbogbo àwọn àfáà ní pátápátá látòrí láfìdésẹ̀mí wa àti gbogbo àwọn tó kù wọn ni kí yín gbogbo àwọn ọmọ báǹdì mi ní kí n kí yín pẹ ṣe torí pé gbogbo pátá wa ti pè yín báyìí ẹ bá ta ló pé pàṣọmà
omo mi lo mo e ma de be be yan ba go through the stress ton le go through le no le ma wa bi mo eh pelu age yin pelu oruko te ni pelu ko te wa ti age te wa te yan ba go through the stress awo ri o won ta fa asombi pelu no tra ti gbo bi ton le ti nbo anure ti lo be lo korin ti mo ni mi korin be for a very good year to come mo di ti so pa won mo se mi no mo to ni pe bi mi a to bi odun bi mefa mejo kan ke to to para bi so won le so fun wa pe bele lo so ba fa se so nsin pe awon mo pe ah na ti ri ru e bo eji ti wa si kire a le ri gbaka gugu gugu ninu moto ka so pe ara wa gba bo bi ti nko pe e te tun ile de bi lati wa fun wa ni oro onje mi olorun ba mi je ke mi ogun ju bayi lo alafia ara ta ponle atanu olorun ati n to nje dunnu ni ko olorun ba mi tari sodo yin gbogbo n ti nje banu je oni kan yin mo ba o kere sadua ti mo gba fun yin yo bo lati nu mi won ti n se fun yin o de ri bi se n se lati nu yin olorun ajo ri be fun yin baba tori pe won ri pe feran mi gan mi mo be ti fe na ti wa o tori gbogbo bi a bi 15 years ago ta ba ni an so n bi wa si baba ma ni ah emi olo ah mi lo bi wa si baba mu din be lo to mama ah to ba ti ri e lori joko ba iwo na ma fi se wa si ah emi o lo ah basuma ni omo to ko fuji nkan nu bo bi ah so ma n jaya lati lo si ibi wa si baba sugbon gba ti mu lo be lekan emi na ri pe ibi te kan koda kan soro si e gba ni o toro nkan tawon ile ba ri won ma so to ba ti mo pe are o le gba ma wa awa o to ba ti mo pe oke nkan kan wa e to fe kan so ta re oni le gba to de mo pe ti eni ma wa be e se go baba mi gbogbo eyin afa mi pasco e se o mo ki gbogbo eyin o gbogbo eyin alaga eyin baba egbe pfa re eyin ya egbe pfa president governors eyin chairman gbogbo eyin mo ki o ẹ ṣe gan ẹ kó àpọ̀lé coordinator kankan ni wọ́n gan pasuma ebi wà fún àlàfi bẹ̀rẹ̀ wà fún àlàfi bẹ̀rẹ̀ wọ́n gan ni wọ́n gan lójú pasuma là ń múrántí gbà yẹn láyé lásù wàhálà pọ̀ sẹ̀mí afọlábí kọ́ lọ́ọ́ bá mi ṣàánú wọ̀ náà gbogbo ẹ̀yìn afọ́ àtẹ̀ntẹ̀lẹ̀ bàbá wọn kò mọ̀ sọ fẹ́yìn pé máa kọrin gbà kan mo sọ fún yín já ọ̀nà bí ọmọ lè mú ní ẹ̀kọ́ ń dẹ́mọ́ ní orílẹ̀ máa kọ́ gbẹ̀yìn ẹ padà kọ́ náà ni ṣé kò tán báyìí ẹ ti bẹ̀rẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni gbogbo àwa ta wá síbí lénìí inú àwẹ̀ la wà yìí gbogbo ń tẹ́nì kọ̀ọ̀kan wá ń béèrè ọlọ́run àfilé wa lọ́wọ́ lọ́kùnrin lóbìnrin wa ẹ̀mí arẹ́yìn oṣù àgbàwẹ̀ ìjà nígbà tá a bá ṣe tán nínú àwẹ̀ yìí ọlọ́run á fi gbogbo tó ń jẹ́ oore inú ẹ̀ á fi jíǹkì gbogbo wa mi ò lọ́rọ̀ púpọ̀ ti fẹ́ sọ tó lásìkò tí ń tó masala. ó kà sọ pé bàbá ìjà ni òjíṣẹ́ ọlọ́run tí ó kọ́ iṣẹ́ òun fún ọlọ́run tó ràn ọba tó ràn musa ṣé bóun ló ràn ọba tó ràn isa ṣé bóun ló ràn ọba tó ràn muhammadu ṣé bóun ló ràn ẹ̀bá mi gbóṣùbà fọlọ́hún tó ràn àjà ni òjíṣẹ́ ọlọ́hún alẹ́ ní tí o bá bá mú ọmọjà o kó bá ń juwọ́ sókè kó bá ń ṣe sọ́lọ́lọ́ alẹ́ ọ̀sánlọ́wọ́ gbogbo ẹ̀yìn tó bí nítorí pàṣọ alábí pàṣọ àwọn dàjí bọ́lá ẹ bá ń juwọ́ sókè kẹ bá ń ṣe sọ́lọ́lọ́ alẹ́ ọ̀sánlọ́wọ́ àti ọlọ́wọ́ bá anabi muhammadu rasulullahi katimila biya enita koko da enita gbẹyin da rasulullahi tiwa ni ọmọ mi na awọn tara anabi afin ki awọn afawa awọn arole ọlọwọ ba to di ile aye mu ẹri gbogbo ẹni tó bá sọ pé tàfà bá wo ni ó ti kú ó ti gbé sí mo fi ti bá mi ṣéwù mú yìí dín ní ìyàjá ní bá ń lò
baba oni wesi agbaye mo fin ki gogo awon lalu fa pa ta wa ta iyo na lo se mi ko ma ba igbe lai bo ba won la mu won mo mi o ya ka so pe akoko ramadan o ike ige ni
kalibilifila ata mi kasho bi kala asali. Allah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah. Alhamdulillah. الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراطه المستقيم نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وبعد أدوكو فولوم الحمد لله Eja dupe Alhamdulillah Eja da ope na dile da da Alhamdulillah Rabbil alamin Ani ani ti ali dupe fun jolohun lo Nitori pe Nti ope fi ton latodo wa sodo Olorun Ohun ni pe Oba to ni iha otun to ni iha osi Oba to ni osan to si ni oru Oba to ni nto da to si tun ni ekeji na Allah O ni oba ta gbodo dupe fun Allah Bi oba je pa wa ma be Gbogbo wa ta wa laye yi e ji a fi gbogbo nta ba nse sile ka pariwo Olorun lekana Allahu akbar Allah bo ti kere to ati bo se tobi to gbe owo re mejeji soke ko fi pariwo Olorun pe Allahu akbar Allahu akbar akbar e je ka tun wi be lekan si Allahu akbar Olorun ti tobi saju ka to ma gbe soke fa bi quruni أذكركم واشكروني ولا تكفروني أولاني أنا تيمي فذكروني أذكركم أنا تيمي كن لبا ما قوان سنبي فذكروني Adikurukum E bati nati mi emi no nati nyi ngowo bi e ba wa Fadikuruni Emi ni ema nati o Fadikuruni E se un gogo e yite wale yin be yin E su chi a yin ma bi bai Tori oju oju Ta fi wore ni e jia jo fi wore a wa Fadikuruni Ama wogu e mi Eni ti e agi obi fun a woju e bai Aha, mongo. Adikuruni, adikuriko. Olorun ni eranti mi. Adikuruni. Eranti mi. Adikuruni. E ma wuwa omogo. Adikuruni. E ma wuwa ode. Adikuruni. E ma wuwa eni ori edaru. Adikuruni. Eranti mi. Olorun askuri pe mi no ti ranti yin washkuruni wala atakfuruni emi olorun o wo bi e ba wa ngba te ba ranti mi emi no si wa wo bi e nbo lohun na ti n jade pe yin mi aha emi no o wo be washkuruni wala atakfuruni wala atakfuruni E dupe fun mi e ma sai more si mi Isai more so Olorun ni ka ma da Olorun ma Ka to soro Mo ki gbogbo awa ta wa ni joko yi mo mo bi won ba se kin
ojo ti lo pupo ona wa si je oni ko ni an gbo wa si anako la ti n gbo koda ki se jeta boya bi jefa la ti n gbo nu aye ojo oni je ojo ti eyin te je ololufe pasuma na to ye ke gboro olohun be ni isokan oni lo ye ke gboro olohun ke mo bo le se para yin po sugbon ki n to soro mo ki gbogbo awa fata wa mi mo ki yin o gbo awa fa imayin oni joba o amen imayin oni joba o amen eni wa laye kan ti won o gbe ma so pe e ko ti ra yin so apo amen a fe gbo n te fe wi olohun ni soro yin be fa ulaika mal mu'minina wa sawfa yutillahu lil mu'minina ajiran azima e fi origin mi pupo e joko e dakun e joko o yonda ti o so fa yuti la o yonda yin e dakun minina ajiran azima ise ti mo gba ni afa wa lila fi won e joko e ma gba se ngba mi o ye joko wa Our white. About our semi white. Wait, put it in. About our new phone. One day, white. You see, devil, I do. White in as it is. Like a malimumina. What's all for you till what's all for you till love? Holy mumina. Ajiran azima o ki eni ti a fi oruko re wa joko nbi Abdul Wase oro re oni dojuro amen oro re oni dojuro amen oro re oni dojuro amen bo se nfe kolorun obo to oro re lo orun obo to amen amen nabi wa muhammad fa anzili alayka limana ya amau bi manni ala kauni musa ala kauni musa anzala limana wa salwa ala kauni musa Ansala liman wa salu Aladi adibola Mombo wa fa so kale sinu le fuji Tai a so pe ni suru e ma so fun e ma so fun o Koku ma di ku po ninu le Rabo le alamina oba to ni mi mo fala mo ama bolu ami Allahumma majo ya le re Allahumma majo ya le fi alokan bale ninu le fi alokan bale loju ode afala muhammad bolu ami dakuma fatai loroso dakuma fatai loroso ijoko wa ni biba ile ni Abdul Wasi Pasuma won lo pe gbogbo eyin eyan e wa si bi Allah eyin omo egbe re le ti ko ijoko ijo gbogbo eyin te jo omo egbe Pasuma gbogbo aye te ba we nawo yin soke kin da yin ati PFR ati PFC ati P gbogbo patapata won le o yin ni yi Olorun o je lalubaraka. Amen ya Allah. Olorun o je lalubaraka. Amen ya Allah. Olorun o je lalubaraka. Amen ya Allah. Alubaraka yin Olorun o ni ji ogbon danu. Amen. E sami ni e sami. Hein? Won sami. Won gba mi yin. Won gbo. Amen. E tun sami ki n gbo. Allah o ma amen. Pasu mama bo nbi. Won bo nbi gbogbo ti an ba nse ti an ba nse we yin okan loni awon omo egbe re ni an pe joko ohisun
bele wa hidi oba to gbe okale oni ji oma pada si buru mi o share kunle asidi gbogbo nti ba je wahala olohun ni ti si olohun amen oro ri o si lojutu amen oro ri o lojutu amen bo se nba lo yi oni subu o amen oni subu o amen oni subu o amen ola nabi wa muhammad awon ti won je omo egbe re nitori orin ton ko ni won fi jo me egbe re sugbon iru ba se joko yi anfani to fe se won ju ni pe ki won ma gboro olohun anfani ti e wa fe ju e ta won se fun olo ki won gboro olohun ni bi ikojo ti an ba gbe ti kojo nitori ti e o sa anfani fun won ju anfani ti wole ri lodo won lo o ni pare maye lara amen o ni pare maye lara amen alam na salata sa fun eni to ba fe de eyan laye na la sa ni isin inshallah pe ni o ba ga ta ti fi o lo le ba ti sanan nkan yoku yo ma wa lowo awon afa meji aka yoku ma gbon wara fana lakad karaka mesan le ba mi se a wa fi bere alam na sara pada Kolon ko wola nabi wa Muhammad sallallahu alaihi wasallam wola po fo igbaya nabi Muhammad ma eh o si fi anabi laya bale ori gbogbo nto wa sese laye o si dagbere faye ninu dunnu o tun bo sodo Olorun o tun be ninu dunnu abewo Olorun gbogbo nti je wahala Olorun ni jo kuni oni jo dodo re amen ola ti to bi anabi Muhammad sallallahu alaihi wasallam ni bi to gbe mara so Olorun o so nbe amen ni to ti mara so Olorun o so nbe amen ola ti to bi anabi Muhammad ola o san aturu Allah ola aro atale oro ri oni dojuru amen o ma daniya aniyan ti wo ma dani ma furuko iya to bi oda niyan emi lagbaja omo lagbaja ayi loruko baba anso o ko yala lo o ko yala lo awon iya ni won bi wa oro wa o daru lodo iya wa o le daru lodo baba o to ra won ni an me ni won bi afu omo latif ti yan gbe fun yekini baba dojo alki amo olohun ogbo omo folomo daniya ku loruko mama to bi o بسم الله الرحمن الرحيم ورفعنا لك ذكرك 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 ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض سهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فاقت فانصرف وإلى ربك فارغب آمين gbo wa ta wa ke alam na sharana e je wa na o wa tele wo wo tun bayi ta fi keina tena ka fi boju eh bo ba je ko le fo wa ara re boju o fi boju elomi eh asiri wa laye ni ayin atalkiyam olopon ji otu amen eni afasiri han olopon ji otu ma je le tu eni ta si fi han olopon ji ori tu amen ola nabi wa muhammad bismillahir rahmanir rahim inna atainakal kawthar فصل لربك ونهار إن شانئك هو الأبتر سبقت مقادير سبقت مقادير إلهي وأكمر فرع فؤادك من لعل وأمل sabakoti makadiru olohun ti pari ise re sabakoti makadiru igbaluwo se je laye olohun ti yan sabakoti makadiru eni ti okorin olohun ti yan sabakoti makadiru eni ti ojafa olohun ti yan sabakoti makadiru o ti yan
kapinta ni se ti o se saba ko ti mo ko o ti yan biriki la ni se ti o se saba ko ti mo ko dirun o ti dopuro pe ro ni o ma pa saba ko ti mo ko ilahi wa hukmuhu ma sha Allah fa'afu adaka billah billah wa la lanse kakiri ise ti olorun yan kaluku ototo ni ko papo mo ra won oyan awon afa ti o se wa si oyan awon afa ti o ma sanaka lenu le awon na ni posan ti won o si yan awon ti o ma paro oyan awon ti o ma jale oyan awon ti o ma daluru oyan awon ti o ma sepe oyan awon ti o ma sadua oyan gbogbo orisirisi kan kari aye sabakat makod sabakat makod ilahi wa hukmuhu gbogbo nta fe se lai lolorun ti pari ka to deye sabakat makod aye ni aye ko lati ma wa sare ka ki bo ban sare ki ya ni nje o sabakat makod ore ni so fun oni sabakat makod gbogbo pe won korin iwo na lo bere orin o le ta nbe sabako ti mo ko ni olorun rin ma orin ni o ma ko ni o fi je eyan sabako ti mo ko dirun o ba je pe kapinta lolorun ba gbele olorun ni o gba sabako ti mo ko sabako ti mo ko dirun sabako ti mo ko ilahi wa hukmuhu idajo olohun ti wa lori gbogbo nta nse laye eh aro afwa daka billah wa billah mo ba abdul wasi mo ba dupe fọlọhun pe awon eyan kan ti e kojo won lawon ni fe re awon o ma tele ologbogbo bi kibi mo fe kuro ni mo fe kuro ni abijan na njo ti mo de abijan mo nlo si siam sokoro mo sokale mo se nsokale ti mo nlo si di moto ti won o fi gbe mi lo lati abijan lo si yam sokoro awon boys po regede they are almost want abijan ta bo aha they are almost 1500 lawon boys na won wa yabo mi lojiji e ti je nbo leyin ti nbo won lawon ni fans club pasuma gbogbo won na wan se bayi won ni tori pe gbogbo ya photo won se o wan ya photo ni jona o le eyan nle yi o tun ni labijan sabako ti mako diro ma sha Allah ilahi wa ukimo ma sha Allah ya fuadaka milla Allah wa millahu fara fuadaka milla Allah wa millahu sabako ti mako ilahi wa hukmuhu idajo olohun ti sele gbogbo ti kaluku o se lai ti eje eyan ati koma sabako ti mo ko be eyan ba kirun tan la ro adua to ko gbodo se ri pe olohun ma je nsi rin olohun ma je nsi se olohun ma je nsi je olohun ma je nsi rin ma je nsi rin o gbodo mama ma je nsi se gba sabako ti mo ko diru eh ilahi wa hukmuhu gbogbo bí kaluku wo ṣe jẹ láyé wàláì ọlọrun ti kọ. sabako ti mo kọ. ní ìsìn ìgbà tá a dáyé la ṣẹ̀ṣẹ̀ máa wá wá ọ̀nà tá a gbà ká ní tọ́ba ti taari rẹ̀ sí náà ni. irọ́ ló ní ọmọ àpáǹdì ẹ̀ máa pa. máa pa ta. máa pa. jìbìtì ló ní ọmọ àlù. máa lù. máa lù ta. ìwọ jọ ọmọkùnrin tó ṣẹṣẹ jíǹjì yìí kó o máa da gboru lọ wà fún bó o ṣe máa dàrú náà. iná mọ̀ kọ́ dira. sabako ti mo kọ́ ní ilahi wa hukmuhu. ẹyin tẹ́ ẹ jẹ́ fan club pasuma mo bẹ̀yìn nítorí tọ́lọ́hún advice lèmi náà ò fún yín ọwọ́ advice nìkan ni wọ́n fún yín.
ti mo fi ma lo ibi ta lo ti won royin yen emi omo bomo yi se sa won omo adebe lo to o ma jo debe tupe mi o pada ri mo gba ti won o si ri mo e wa ti a je won ni pasuma lo ran ti ti pasuma lo npe se emi wa kere si pasuma ko un ni abi pasuma to bi ju lo saba ko ti bo ko ilahi wa hukmuhu oya di dele gide joko eh alaji ti ba mi bebe sara mo wa wo pe oro re lo se rara oro re lo se ma la mi wo to bi se wa si ibina la wa to fi so pe baba orin lomo iyoko wallahi olohun ma je woli to so njo na ni woli to so njo na ni o si ti bere afa to so njo na o si ti bere orin na ko si wa la to ba ko ba po won ko ni e pe cassette to record ko mu ta baba na ti ni pada se wa si so ko si wa ti baba na bo wa se akola fa won lorin Olorun o wola nabi wa muhammad sallallahu alaihi wasallam eyin te je fans club Pasuma Eja beru Olorun ati PFC ati PFR eyin mejeje ni mo nba wi eso kan PFC PFR gbo yin ni mo nba eso kan eje kan ko si nte fe gba nbe e fe gba alaafia idunnu ayo be se ri pasuma lojojumo ti nu yin dun kinu yo sun ma dun si dojojumo tahabu taadu tahabu taadu baina quduna khulafati ma sha allah wa tu ala li muhtaji la shi kutamati jalla mane wa tu ala al muhtaji la shi kutamati e bara yin se tahabu anfani te fe en safojo ni en safojo kini nan dorade bi abaje sare enikan lowo ni sin se won so ko woni gbe re tabu tadu en safojo bi e ba se fi lowo Allahu akbar beina sibi la roju sapo lefati sibi la re ko ju sapo enikan ko lo sapo tabu tadu ko mo ba sa fun won sapo ori olohun mike o para mo gbe yan sa bo ba sa fun ko sapo ori olohun ni tabu tadu Baina quduna khulafati e bara yin se tabu tadu e bara yin se papo tahabu tahadu e ma se gbogbo nte n ba nse lapapo ka le mo opo eyan bo se nbe leyin pasuma to tahabu tahadu kamari isikan loni ko tun dola ka tun se se ri si mi tahabu tahadu oji sallallahu muhammad sallallahu alaihi wasallam oni bo ba fe feran olohun feran olohun o wa le feran olohun ko ma fere mi anab muhammad sallallahu alaihi wasallam o ba ti fere mi anab muhammad o ro na lo lodo a'udhu billahi minash shaitanir rajim Bismillahi rahman rahim Ma sha Allah Qul kuntum tuhibbuna Allah fattabi'uni Yuhibbukum Allah Ma sha Allah Yuhibbukum Allah Qul in kuntum tuhibbuna Allah to n ba n feran olohun in kuntum tuhibbuna Allah alukurani nibe n ba n feran olohun fattabi'uni anabi wa ni e tele temi o fattabi'uni emi le fi satẹgun dodo olohun fattabi'uni e tele mi naa n gbe e ti tele tolohun e tele temi olohun lo maama تحبون الله فاتبعوني ان يوم بان فرن اولون غودو فرن النبي محمد صلى الله عليه وسلم غبو وا تا ان فرن باسوما تا في داون ايغبي وان يي له اوريره تا ان وا نبه اولون او في لي وا لوو امين ايين نا ان غبي باسوما اغا اولون ني ان غبي غا كيس ايين لا
sugbọn yin be nu oni sababi nti mo le so fun yin ni pe lokuru gba to ba fe pasuma denu daada ni fe tokan tokan wallahi yo da fun olaye na iwo na o de eyan o da pe sin bo ba tin fe da fe denu ti e se fe pinpin enikan korin mi lola o bu pasuma iyen lo fi wa so pe ah lagbeja o ti mo rin ko ju pasuma lo Baba nse yin okan bi ta ba dupo si ma la ton o yi po ni round about re ogun odun ogbon odun o wa lenu e o la ton ni e kul in kunta tuhibuna allah be ba nfe ro olohun tabiuni anabi ni e fe temi na tabiuni emi lọlọrun lo da ko are lo tun da ko mi ma lo fi nje pe la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam qul in kuntum tuhibbuna allah oh le se la ilaha illallah ko pe adama oh le so pe la ilaha illallah ko so pe noah Oh, le so pe la ilaha illallah ko so pe isa Oh, le so pe la ilaha illallah ko so pe haruna ko le wo asiru anabi la muhammad rasulullah qul tuhibbuna allah olohun ni be oba tin fe temi olohun fa tabiuni e tele ta ni muhammad na tabiuni eh eh yuhibbukum allah Let me alone, oh, I fell and won. Oh, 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 ti mo kan fe so fun yin ni pe e ti kura yin jo olohun ti sa yin jo e ni lole o amen e ni kabuku amen e ni pare maye lara o amen e ma mi se amen e gbo yin soke dada amen leyin na ikilo nbe a gbodo wa lagboru eleyi ka ma ri kilo inu me dun mo se bayin baba wa lago pasuma nso le kan pe awon ton pariwo leyin nbe won se bi pasuma lo fe korin bi gogo bi pasuma ba si ti korin to olohun o fori jin pasuma fun rara re amen toran ti an ba wa lago pasuma olohun o fori jin pasuma fun rara re e mo sister fun la ogo ma wo be lojojumo e gbon mo wa ni ilu kan lana abi lana na ko eba o ni enikan to je christian won pe ni titus honorable titus e mo wa fi mo foko bo ona lu be rasiri ati bon peter mo wa nbe o wa nsoro o wa ni eyin muslimi muslimu eyin muslimu e beru olorun lasiko ta wa yi o Nibi ta ti jo ma pade ohun e ma je a pade nbe ngba te ngba we lowo o o ti winu bo ti winu fa ansur bi qalbika fa ansur bi qalbika innal aynaka azibatan fa ansur bi qalbika ansur bi qalbika e loju nu Fanzor bi qalbika Oju ninu elo gbogbo yin te le nferan pasuma elo ju nu bika innal aynaka zibatan gbogbo opolopo nkan ni o be ba loju ti ni to be pe nti nbe ni ta le nwo egbe egberun nkan to ju ta nwo lo nja siro Wasima bi qalbika E wa gboro e gboro to ba joro Olorun pelu emi Inna samu akhawanu Nitori pe opolopo nkan lo je pe ko sanfani feti Wasima bi qalbika Inna samu akhawanu Mi o gbon to
lori o sori bi kali bi ka eloju unu ke fi riran eloju unu kali bi ka bayi ko ni o ma ri lo o sori bi kali bi ka pasumo o dagba Fanzor bikol bika. Wada gbada aye kan ti o fi so pe a korin mo. Fanzor bikol bika. A korin mi ta ti ko na to won ma gbo. Inna la hayna kazibaton. Nigba ti pasumo ba korin mo, nbo le yin fancy iri o wa na. Fanzor bikol bika. Kini o ma je nfani ti nigba na, boye yin tun ku nta. Fanzor bikol bika. Oju ni ni e fi wo egbe te nse yi Fanzor bikol bika leyin na inna la aina kazibaton wasma bikol bika inna samua khawano wasma bikol bika inna samua khawano owe ni mo pa o e ma tuma re fun rara yin o e loju unu fansor bikol bika e loju unu inna la aina kazibaton gbogbo toju ri yen lo je pe iro ni meme Inna la aina kadhibaton Iro ni oju unu o si ma pe ogbo nti ri yen pe ayo ro ni Inna la aina kadhibaton Sugbo okan nikan ni o ma so pe looto ni kini oju o si ma pe ni ro Wasima bi kalbika inna samuha kawano Ibi e si de te gbe de ti re e ti ko le ke de o Wasima bi kalbika Okan yin ni e fi bale nbe Wasima bi kalbika Nitori pe opolopo nte ti ngbo iro ni nbe nbe Inna samuha kawano Masha Allah Wasima bi kalbika inna samuha kawano Iyaka yasima uhaditha mbeinana adon Wakodi ekuluna lilihi toni azano Allah! Wakodi ekuluna lilihi toni azano Oropo iya ka esi Oropo ti mo fe ba yin so sugbon e ri okan to se pataki ju ogiri leti e ma ko ra yin jo lori pe ele n tele pasuma e ma de gbe esi na sise re o e wa laarin ara yin e ma je olufe pasuma e si ma se n gbogbo n ti pasuma ba so pe ta ba se leyi oda ẹyin náà ẹ tún mú mọ̀ràn fún pàṣúmà pé ẹ̀gbọ́n ọgbọ́n ọba ṣe báyìí a tún tẹ̀lé ọ ẹjẹ́ akọ síbítù ẹjẹ́ akọ mọ́ṣáláṣí ẹjẹ́ lọ wà dúgbò kan tí wọn ò gbé nílé ìwé ẹjẹ́ àfi ilé ìwé lọ́lẹ̀ ń bẹ̀ lórúkọ pàṣúmà ọyà ẹjẹ́ a máa kọ wéréwé ká máa wá rí nǹkan rẹ wò. Fansori bikoli bika. Fansori bikoli bika. Inna la aina ka zibaton Gbogbo nkan toju ri loju npe ni ro Inna la aina ka zibaton Belomi ba gbo pe yin kan ko ra yin jo en jo ore pasuma abe en jo lo fe pasuma elomi ani nonsense bo awon yen ti se baje bayi na olorin ko ri giri awon kan wa nlo re so mo leyin e so mo leyin ẹ fẹ́ forúkọ rẹ̀ bíldì nǹkan tó ń ti à ń pè ní. Fáṣọ́rù bí kọ́ libika. Iná sábọ̀ àkàtìbàtàn. Iná la àìnà kàtìbàtàn. Fáṣọ́rù bí kọ́ libika. Iná la àìnà kàtìbàtàn. A ní gbogbo ń tójú rí sẹ́. Gbogbo ń tójú rí tí ojú tẹ́ tí ojú àwọn èèyàn ọmọ sọ pé nǹkan ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Fọ́nṣọ́rù bí kọ́ libika. Ẹ sọ́ra yín. Fọ́nṣọ́rù bí kọ́ libika. Ẹ má dẹ́gbẹ́ ẹ̀sìn náà lẹ̀.
fọ̀nsó bí kọ́lé bí ká. tó bá pẹ́ tá a tètè sọ fún yẹn ẹ gbàyàwó ara yín. wọ́n gbàyàwó ara. fọ̀nsó bí kọ́lé bí ká. lẹ́yìn náà ǹjẹ́ gbogbo yín lẹ̀ ń kírun fọ́lọ́hún. ìnàlẹ̀ àìnà kàzìbàtàn. gbogbo ẹni ó wà láyé tí ò kírun ọ̀pọ̀ ráyé wà ní o. àtúmọ̀. ẹ ń sọ̀rọ̀ ẹnìkan bí lẹ́ẹ̀kan. ẹ ń sọ̀rọ̀ ẹnìkan bí lẹ́ẹ̀kan. bí àáfàá ti ń wí náà ni pàṣúmà náà ń wí. àwọn ẹlẹ́sìn kejì ẹ̀sìn mi ò sí lẹ́yìn ẹ̀sìn islam. kò sí ẹ̀sìn kankan lẹ́yìn ẹ̀sìn islam. a ní a fi yẹ wọn sí náà. ẹ ayé sí ò sí mbẹ. àyè máa sọjú abẹ́ ń kó ayé sí kí lọ́dẹ̀ lọ́dẹ̀. fọ́ọ́sùn bí kọ́ lébí ká. ẹ jẹ́ àṣọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. fọ́ọ́sùn àwọn èèyàn gbọ́ ni wọ́n gbọ́ èmi èyí mọ̀ pé èmi ọmọ pé àwọn èèyàn gbọ́ wọ́n gbọ́ ni o wọ́n gbọ́ ni o ètò ọlọ́run náà mi ni wọ́n sọ mọ̀ bọ́ ẹ̀rù wàhálà ọ̀dọ̀ ọlọ́run lẹ́nu. fọ́ọ́sùn bí kọ́ lébí ká. ojú inú ni ẹ fi wo gbogbo ń tẹ̀ ń ṣe yìí. ìgbàlẹ̀ àìnàkà ti bà tún. ṣé kẹ́ ẹ máa pe pàṣúmà ń gbogbo pé a fẹ́ ṣe kinní kan fún yín ní ìsìn akókùrá níjọ. a fẹ́ máa lọ ha fáwọn tó wà mọ́sára àárí kùránì kàtẹ́lẹ̀ ni. àbẹ́yìn lẹ́ẹ̀kọ́ ha kùránì. ẹni tí ó sì ha kùránì. ìjọba saudi gan ha. ìrún la kọ́kọ́ ìrún. ẹ kírun ẹlẹ́yìn ha kùránì. ṣé kí lè fẹ́ fi ṣe. sọ́lọ̀ ń wà á sọ ẹ lómi ńgbà tá a wá sí báyìí tẹ́ ha kùránì rẹ gẹ́gẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí èyí kírun lẹ gbé kùránì lé lọ́wọ́ kò ní ládà. ẹsẹ̀ tún wà ń bẹ̀. torí pé gbólóhùn ọlọ́run ni pé alukurani ẹnìkan kan ò gbọ́dọ̀ fọwọ́ kàn án àbí kó nítọ̀ wọ́n mọ kẹrẹgẹdẹ. fọ́ọ́sùn bí kọ́ lébí ká. ẹ fi ojú inú wo ẹgbẹ́ tẹ̀ ń ṣe. ìnàlẹ̀ àìnàkà ti bà tún. ojú ọmọ parọ́ ni. ìnàlẹ̀ àìnàkà ti bà tún. ojú ọmọ parọ́ ni nígbà tá a bá débi ní ìta sọ pé àwọn ọmọ ẹgbẹ́ pàṣúmà wọn kó kùránì jọ ni wọn bẹ̀rẹ̀ sí wọn ha kùránì fún kínní. àwa tá n ka kùránì àní kùránì tá a kà ní. bẹ́ẹ̀ bá lòdù kùránì sínú mọ́tò ẹ lọ sí gbogbo àwọn ilé kéwú ńláńláńláńláńlá ẹ máa lọ kó fún wọn mẹ́. àwọn mọ́ṣáláṣí ńláńlá ẹ máa lọ kó fún mọ́ṣáláṣí ńláńlá. ibi tí kùránì ti ń lò. iṣẹ́ bí ilé ti máa fi kùránì láwọn èèyàn lọ́wọ́. oṣù ẹni tí ó máa já kùránì máa fi pọ́n kó. ebe yìí náà la rí wọn ibi ìbá ṣàwẹ̀ ẹlòmíì bóyá jẹ́nàbà ń bẹ lára rẹ̀. bẹ́ẹ̀ ni fọ́ọ́sùn bí kọ́ lébí ká. ọlọ́run kùsùn àwọn àjọ tíráfù láti bẹ̀rẹ̀. fọ́ọ́sùn bí kọ́ lébí ká. ìnàlẹ̀ àìnàkà ti bà tún. wọ́n sì máa bí kọ́ lébí ká. iná sámú àkàwánu. wọ́n sì máa bí kọ́ lébí ká. iná sámú àkàwánu. ọkàn ni ẹ fi máa gbọ́rọ̀. ẹ fi ọkàn yín gbọ́rọ̀ nítorí pé gbogbo ntẹ́ ti ń gbọ́ àdánù ni kò wúlò. wọ́n wá wo pàṣọ lásán bó ló ṣe ṣàlùbáríkà lára pàṣọ pàtàkì. pàṣúmà ọ̀rẹ́ lẹ́ẹ̀fẹ́ ran pàṣúmà lọ́wọ́ kí lè fi hàn lọ́wọ́ nísìnyí. òun náà ló wo lẹ fi ń jẹ́ fan club ẹ̀. bẹ́ẹ̀ bá lọ ra lẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí kọ́spítù tẹ́ wá kọ pàṣúmà sí gàdàgbà pé pàṣúmà ló la donate eléyìí fún o. ọ parí láyé bọ́ bá lo ẹgbẹ̀rún ọdún láyé kó tó kú láyé wàláyé òun fúnra rẹ̀ bọ́ bá rí bẹ̀ yóò sì máa dunnú. irú títí ọ̀nà bí láti kú nǹkan dàbẹ̀. irú títí ọ̀nà bí a lọ. lórúkọ pàṣúmà road. wọn lọ sọ pé pàṣúmà road ni wàláyé wo ni mo kọ ẹ kú. ìnàlẹ̀ àìnàkà ti bà tún. ẹ jẹ́ àmì èyí tẹ́ ẹ bá ń ṣe ẹ má ṣe lọ́tọ̀ọ̀tọ̀ oníkẹ́ẹ̀pàpọ̀ ẹ lówó lọ́wọ́ bí pàṣúmà bá bẹ̀rẹ̀ orin nísìnyí. ẹnìkan kan ọmọ pé ẹ lówó lọ́wọ́ bẹ̀rẹ̀ lójókòó yìí. one thousand. mo bọ́ bá bẹ̀rẹ̀ orin nísìnyí mo mà ẹlòmíì ọ̀nà last kọ́bọ̀ rẹ̀ sí bíbà yìí. ó fẹ́ràn rẹ̀ náà ni. látàárọ̀ ta sí kéré. owó tó wá fẹ́ ná fún pàṣúmà ń gbangba ń bí wọn má wulẹ̀ ná. kúkú fáwọn àfa. ẹ pera yín jọ ẹyin àfa àti jẹ. ara àwọn àfa àti wakọ àwọn àfa ńláńlá. fọ́ọ́sùn mi.
e pariwo olohun jama samu akhawanu e pariwo olohun jama asiba bi kalbika samu akhawanu iyaka yasmau hadisan bainana adu afani wo ma mi o ngboro wa kodi eku lu oro po ti mo fe so fun o itoni azan iyaka yasmau on gboro ti mo nso yo da ko gbo o ye ko gbo o ye ko gbo o ye ko gboro ti mo nso iya ka yesmau ma sha Allah bisa bainana adon ya salam wa qad yakuluna lilitani azan adanun wa qad yakuluna lilitani azan eyi bi esa teyin bi aru abi kin ye pe down ni PFR egbo ati PFC PFC ati PU ati to gbogbo PMP ati PPP to gbogbo PMP na se da lenu ewo ni ti eun Pasuma People Party o da gbogbo PMR rin un se ngbo ekun na wo gbogbo bi egbe Pasuma ni nti Pasuma o se fun yin ni seun eba yo korin fun yin inu yin o dun be ba dodo re yo dun inu be ba dodo re yo pa yin lerin yo tun nawo fun yin nto lohun ranu o eyin te wa pera yin lo me yin re te pera yin lo lulufe re e se nkan kan pataki e wa koruko e lo e wa dugo ti o gbe si matarati e lo ko matarati e ko Pasuma donated by Pasuma e lo ba won elewon won wa nbe won reti awo lulufe Paso awa ki wallahi ni ogbe won ni akirikiri ngba de be njo ni awon eyan melo la lo se wo ri mo fun ah won mo po awon mejila awon eyan mejila sha nu awon elewon won ogbe won la gbe lo se wo ri mo fun ohun si nbe nta ko olodum meje awe won ke sadua ti wa olodum meje asun be olodum meje ase won ti wa ati wo won te meta bayi kirikiri a ma lo an bo ni olodum meje asun won an jade an si lo se wa ba riru eleyi iru o awon elewon yen eyin te je fans club Pasuma e lo be won fun yin lowo bawo ni se nse fun wa e nka awe lo awon ma musulumi wa nbe wallahi anakumula awon fans Paso gan nbe lohun ti won reti ki Paso gan wa ka won wallahi won wa nbe ki won ko awon fans leyin bo ba ka won fans re bi ogun leyin te wo be o fe wa ma won eyan to wa nbi gbogbo won ni won pe jade si o lenu gba ta n ta n lo sibe yi anfani ta le se won a se won awon enikan so pe omo kan awon meji kan won ni okan ti lo 18 years wallahi okan ti lo 16 years mo si bere lowo awon oga awon nbe won ni njo won ti gbin awa won drop won na ni dalu bayo ka baba won ti amnesty bayi won ti jade bolon fe mo si ba ona mo wa ona lati bebe fun won won si jade e lo so speak anfani niyan elomi wa nbe 5000 lo je won bi di dale disin be ba si fun won lowo tan be ba se e tun se radio fun won o fe gbo kankan ko saka la ni emi la la bi o e yo ba na muhammad o so bi qalbika o so bi qalbi inna la aynaka zibatu gbogbo n toju orin gba mi bo ti wule ojo original toju osi ma pe ni ro wasima bi qalbika ṣugbọn ma gboro pelu okan re okan yo ma bi gboro samu akhawanu ori bi opolopo n teti gbo adanu ni ko wulo bi qalbika inna samu akhawanu eyin fans club Pasuma mo beyin nitori tolohun afolohun beyin ati tanabi wa muhammad iwon abala sere ma oye yin ere ni gbogbo nta nse e nsere ni o ere le nse bo ba pe originally e feran Paso ah aba e wona te fi bi ma da ojo ila mata anta ebi opa Pasuma ebi o si le pa ma lai lai ami olohun o si ni fe bi pa ebi o le pa ma lai lai amina ntori pe ona ti o fi ma jeun olohun ti gbe le lowo ila mata anta bi Pasuma ba de bi kan bi albarika re po de ngba ti mo n toro mo ni olohun omo yi mo fe ko je pe bi o ba gbe duo to ba duo bayi ko n fe ko yin
koma ti iwi nkaka eh je won da owo bo Allah won si se be be se sadu afi mi na nu ama won na wo ni Corinthians emi wa si ni ama se ola nabi lodo ola ama se wonu ara won emi o gbo emi o gbo ma ko ni o ama se wonu ara won o ma ko de olorin po ladugo won o ni gba play ama se wonu ara won What's now? What do you do? Nothing does get a tone. Oh, what advice, my friend, for you and you and your Pasuma fans club? What we're betting by yet? A darapo. A darapo, a yamu, kagidi say. Allah, a jacka saying, kagidi, he's our own in the camp. Pasuma alone for you. Yo si ma kon yo ma dun mawa lagbara olohun bo ba tin kon ni tin dun mawa e wa je ka wa na so pe ah ah nti oje o ma rorin iko ni pe ka ma se nkan ti o ma dun mo ninu si yo ma dun mo ninu tori so tori orin re e ma bara yin sote e ma sote e ma si gba yawo ara yin eh eye ja soye e si ma rara yin lowo e ma gba yawo ara yin e ma da igbo nti mo so e ma gba yawo ara yin eye kirun e ma kirun e ba kirun ke ma pe gbogbo nte nsi aba amansura Allahu akbar ategun ti gbe lo ofo lo se inna zi tazkiratun e kirun kiki pora takaza ila rabbi sabi awon kon be ni badan tan reti wa o sa paso awon kon be ni badan tan reti wa e ba wa zo fun aji paso kan fi baba le awon kan re ni bi kan Olorun o wola nabi wa Muhammad la se ta tu fe ka yi pi pi FC ati PFR ke ma se ni pe awa ta ntele wa baba yin ka we wa e ma ji o ma din aka to se mewa akoko e ma pe ntoro bara nu ki ki wa si le en ti mo fe ke mi yan lo be ni mo ni ke ma fokan gbo nkan e to so un ni sin oju ti n pe ni ro o na ni ba ti n gbo oju si ti n pe ni ro wa si le wa ko to ni eh eh ani o so to na ni e so to na la wi subhana rabbika Owo nkan ti owo to ti ko si won lowo lenu igba ta bere awe yi bi an ba nje won o le je tan ta awe o fi pari Allahu akbar Allahu akbar Olorun o wola nabi wa Muhammad won ni lati wa pasuma ma bo ta gbo awon ati awon tan ba to si ka sadua egbe ti won ko ra won jo won ni ka sadua si ololufe pasuma abe lohun a fi to bi re be iku oni tu yin ka o e sami e arun oni tun yin ka o eyin executive oni tun yin ka o gbogbo ntolohun oba o ma se fun nkan dun ni o ma je o ya pasuma wa duro sarin won eh wa duro sarin won president olohun mama je o tu olohun ma egbe olohun fe ajibazo mama olohun mama je egbe olohun fe ajibazo mama olohun mama je alala ni se u fuji olohun mama je o aso wi pe olohun mama je o tu olohun mama je o oluwa olohun mama je o tu olohun mama je o olohun fe ajiba aba olohun abe egbe ni eyin ni baba egbe ah olohun o je sorire kale Olorun Nabi Muhammad ah oro lato sakale yin e lo seto e seto o si aye o sere ma o sere laye ma ere o si ma laye o sere laye ma o sere ma rara eh be bari don sere nisin laarin joba orilede wa e ma pe ko sere ma wallahi ko sere o sere ma e ma sere ah ntori na awa ta je fans club abi olorun won yin e tewo e ma saro yin abi olorun abi olorun e je ki awon eyan to ba wa nita aye te ba wa gege bi pasuma se je irresponsible person madalla mo be yin eyin na e ma hu eni to responsible eh wallahi won be ba wa laaye kan e je won o da yin ma ah oni wa ti e se da to ba ah emi na je kan nu awon omo egbe pasuma ni wo se wa tutu bi alaji pasuma bayi wo se wa tutu bayi ah omo po kan ni mo je nu egbe pasuma abeyin tori tolohun
Olorun ti yan pasuma ni se ti o yan be ni o ye wa be o si n ba se ti e lo awa ta wa kura wa jo nitori ti e awa ta kura wa jo nitori ti e e ji a se nkan la kan ta ba gbe nkan la kan se won mo ko yato fun gugu egbe yoku ti won dale wallahi yo dabi o ko ba je pe yin le koko se wallahi yo yato si gugu e ti won dale fororin yoku nilu osogbo tori ngba ta ba n bara ni jo Aruna Isola jo pelu egbe oro ki social club. Mo kan sa si won ba tin se. A do mo ko ni do to Olorun da ko. Da ko Olorun. Do oro ki social club. Ni lo sogo. Ki lo nbe si orin ti oko na nu. Emi o so to gan. O wa le ta so. Nitori na. Allah ta wa nbi. Adua mi si waju Olorun ni pe iku oni tun yin ka. Amina. Arun oni tun yin ka. O si oni tun yin ka amen airi se oni tun yin ka amen olorun oni fe nikan se ru enikan amen gbo yin le je eyan amen gbo yin le je eyan amen gbo yin le je eyan amen ola ti tobi annabi wa muhammad sallallahu alaihi wasallam awa bi olorun abi olorun abdul wasi ti gbo yin wa te wa da owo ofe jo si waju e te fi owo ofe te fi kara won lori re tojo oni pa torun oni pa ti se oni se o si oni dodo re mo bi olorun fun yin mo bi olorun fun yin owo na te dajo le lori yo la lu baraka amen yo la lu baraka amen al baraka o ma wonu se kaluku yin amen ki ga o ma wonu se kaluku yin amen ola ti tobi annab muhammad awon kan won yi se pataki won pelu gan ni yam sokoro labijan ni labijan awa nbe nje fa church to wa nbe church eyo kan wa nbe ko si ni gbogbo africa be ni number 1 eyo kan ti nbe na ni no church da wi yi mo kai la nbe mo kala sari akala sari asalu ala daniyan wallahi mo ki ala ta ila ta la sari mo duro si be ibe mo ti ki allah aki asalama ri pe mi ru church be ri mo lo si Europe mo lo gbogbo e awon church mo ri kojo odidi owo ni odidi owo ti won fe fi control gbogbo nti je kodo fu a oni president won gba na fi lo ko church lo ko church o si lero ko n le divert gbogbo won si christian awon eyin o si wa tori e bonu christian won di masala si kan ni disco wa ah fa lo e wa ja wo area yen ibe ni mo ti wa so fun eni gba mo lo be pe won gberu church yi kale ti o si meji re l'Africa eyin te yin si wa nbi e te je musumi e ronu obo e keyin na ko masarasi mo ti so yen ni kan bi odun marun seyin awon arahun ijoba won wa nbe njo ti mo so gbogbo awon eyan nla nla ti wa lorilede yen ni wa nbe njo mo so so ngba mo ku otan won lo bere masalasi ijoba fun won nile won ba bere masalasi awon na wa ko masalasi Allah ko masalasi to se wu masalasi to se wu abambajirin to gbogbo masalasi ta wi bo se tobi to won le taisi mani atoke atile ikidawo ni alawo ni to iyen ni mo ba lo sabijan lo fi ja si pe alo si ibe ni won ni dandan bi mi o ba wa awon ijoba won ni ti mi ba wa kirun nbe fa won awon o ni ja won musulmi o lo ara ilu mi to wa buake bobo so mo wa lo be mo wa lo kirun fun won la fi si masalasi yen masalasi un atawon ijoba won atawon to wa nbe won la won donate e kale ni loruko mi allah allah so nipa bayi jama ile ni o boko alaji ile ma nta kile fe foko pasuma si aba ma jo leyin re aboko ma fi mu kedeti ofe lodo awon tin ta kedeti pe o mo mi ni yan pasu ni mi na ti wa ma so ni agbodo se nkan kan pataki agbodo nje to ba mu teyin ololufe re po to bayi e si tun ku opopolopo ni o tun wa bene ah mo fe ke lo wa nte si loruko re ti won o fi so pe ah iru awon eyan wo wa ni an wa nbe leyin pasuma to be ni an ko aduro hospital pasuma leyan ni an ko aduro masalasi e wa ti